Ẹ̀yin ọ̀rẹ́ wa, a tún ti dé o, a tún ti gbára titun dé. Abídí olówe làrà tá tún gbé yọ. Lọ́sọ̀ọ̀sẹ̀, a ó máa sọ òwe tó bẹ̀rẹ̀ pẹ̀lú álífábẹ́ẹ̀tì èdè Yorùbá. Ó yá o, ẹ jẹ́ á lọ. Dàbí mo ṣe dà, olójú kan tó ń bá olójú méjì ṣeré òkò. Kí lẹ lérò wípé ìtumọ̀ òwe yìí jẹ́? Kí n tó sọ fún yín, ẹ tiraka láti rò ó, kẹ́ dẹ̀ fi èsì yín kẹ́ fi ránṣẹ́ sí mi. Ǹjẹ́ ẹ tilẹ̀ tiraka láti ro ìtumọ̀ òwe yìí bí? Ó dáa náà, ẹ káre, ẹ kú ìgbìyànjú. Ìtumọ̀ rẹ̀ náà la ti bá yín kọ kalẹ̀ tẹ́ ń wò báyìí. Ṣùgbọ́n ní èdè Yorùbá, òwe a máa ju ohun tá a kàn ń fi ojú rí lọ. A máa ní ìtumọ̀ tó jinlẹ̀, a máa ní àlàyé ìjìnlẹ̀ nínú. Tìtorí náà, ẹ jẹ́ n sọ fún wa ìtumọ̀ òwe yìí tí àwọn Yorùbá bá pa á, ohun tí wọ́n ń tiraka láti sọ fún wa. Àwọn Yorùbá a máa sọ wípé olójú kan tó ń bá olójú méjì ṣeré òkò, ó fẹ́ kó dàbí tòun ni. Ẹni tí ò ní nǹkan ṣe pẹ̀lú ayé ẹ̀, ẹni tí ò ní ìrònú kankan, tí ò ní ètò kan bó ti wù kó rí fún ayé ẹ̀, fún ọjọ́ ọ̀la rẹ̀, tó wá ní kó o máa bọ̀ wá bá òun ṣeré. Nígbà tó yẹ kẹ́ ẹ máa kàwé tó ní jálọ ṣeré. Nígbà tí ó yẹ kó o máa ṣe rere tó ní jálọ jí nǹkan, kò sẹ́ni tó máa mú wa. Yẹra fúnrú àwọn ènìyàn báwọ̀nyí, wọ́n fẹ́ sọ ọ́ di dàbíǹdà ni. A à rí jù báyìí lọ fún ọ̀sẹ̀ yìí. Tó bá tún di ọ̀sẹ̀ tó ń bọ̀, ká tún pàdé. Ire o!